A fẹ́ mọ̀ wá bí a ó ṣe ya àyíbájúgbe ní ìtumọ̀ fi rọ̀ wá rọrùn lọ́rùn yẹn alifábẹ́ẹ̀tì Oduduwa. Bí a ó ṣe yà tí ó rọ̀ wá lọ́rùn òun la fi hàn wá. Èmi ọmọ yín náà ni o, Tolulase Oguntosin, Olùwárí kíkọ́lẹ̀ ohun Oduduwa, alifábẹ́ẹ̀tì Oduduwa. À á bẹ̀rẹ̀ láti orí A, à á kọ́kọ́ fà yìí, à á gbélé yìí si, à á fa wálẹ̀, à á tún fa lọ sí ọwọ́ ọ̀tún. Èyí la fẹ́ kọ yìí o, a bá kọ yìí, à á fa wálẹ̀, à á gbe lọ báyìí. Bá òun la fẹ́ kọ yìí, ta bá ti fà apá yìí, à á fà yìí, à á fà ìyókù. G, òun ni a fẹ́ kọ yìí o, ta bá ti fà apá yìí wálẹ̀, à á fi sí láàrín. O la fẹ́ kọ yìí o, ta bá ti kọ O yìí, ta bá fà á báyìí, à á dẹ̀ gbe báyìí O. Gbè, ta bá ti fà á, à á fà yìí náà, à á fa àtẹ̀gbẹ́ yìí, à á fi yìí si, gbè lẹ́ẹ̀kan yẹn. D, òun la fẹ́ kọ báyìí nísìnyí, ẹ ri bá a ṣe fà á, D nìyẹn. Fá òun ló kàn báyìí, ẹ fa eléyìí, ẹ fà yìí náà. Fá nìyẹn o, fá la kọ yìí. T, òun ló kàn báyìí nísìnyí, ẹ fà yìí, ẹ dẹ̀ fà yìí náà, ẹ ti kọ T nìyẹn. Ẹ la fẹ́ kọ yìí, ta bá fà yìí, à á fa eléyìí, àtẹ̀gbẹ́ yìí, à á fà yìí náà si, a ti kọ Ẹ, òun la kọ yẹn. Ọ la fẹ́ kọ yìí o, ta bá ti fà á báyìí, à á fà yìí, Ọ la kọ yẹn. Lọ, bá fà yìí, a dẹ̀ fa eléyìí náà, lọ. Wú la fẹ́ kọ yìí o, ta bá ti fà á báyìí, fà á báyìí, ẹ dá padà báyìí, ẹ fa wálẹ̀, ẹ tún dá padà sọ́wọ́ si báyẹn. Wú la kọ yẹn o. Ú la fẹ́ kọ yìí, ú, ta dẹ̀ bá a ṣe fà á, ú la ti kọ yẹn o. Mí la fẹ́ kọ yìí o, ta bá ti fà apá yẹn, ta ti fà á sókè, ẹ wá padà sí ọwọ́ B, ẹ fà yìí, ẹ tún fa wálẹ̀, ẹ dá padà sọ́yìn ọwọ́ ọ̀tún. Mí nìyẹn o. Ní la fẹ́ kọ yìí o, ẹ ri bá a ṣe fà apá gígùn, ẹ fa eléyìí, ẹ dẹ̀ tún fa ti ìsàlẹ̀ náà. Ní I, òun dá wà bẹ́yẹn. Hú la fẹ́ kọ yìí o, ta ti bá a ṣe fà á, ẹ fa apá kékeré yẹn náà sí lẹ́gbẹ̀ẹ́, hú la kọ yẹn. Re, re la kọ yẹn o, ẹ ri bá a ṣe fà á, àbúrò pa yẹn wálẹ̀, re. Sí, ẹ fa kékeré yìí, ẹ fa eléyìí wálẹ̀ báyìí, ẹ tún fà yìí padà sí ọwọ́ ọ̀tún bẹ́yẹn. Sí nìyẹn. Ṣẹ, ẹ fa láti ibi kékeré, ẹ fà yìí náà, ẹ wá fa eléyìí wá báyìí, ṣẹ. Kí òun la fẹ́ kọ yìí o, ẹ wá fa apá yẹn wálẹ̀ bẹ́yẹn, ẹ gbé ilé lórí. Kí, gí, òun là ń kọ yìí o, ẹ ri bá a ṣe fà á, a parí ẹ̀ báyẹn. Yè, ta bá ti fà apá yìí, ẹ dá padà báyẹn sọ́wọ́ sí. Yè, pẹ́, pẹ́ nìyẹn o, ẹ mú un láti òkè, ẹ fà á wálẹ̀, pẹ́ la ti kọ yẹn. Ibi ló parí sí o.